AREMU ti dode pẹlu orin agbọdun wo. Mo tun ti dode. AREMU tun ti dode pẹlu orin agbọdun wo. AREMU ti dode pẹlu orin agbọdun wo. Mo tun ti dode. AREMU tun ti dode pẹlu orin agbọdun wo. Ohun ni tewe tagba. Baka fi n pe wa fayeye. Ni tewe tagba. Baka fi n pe wa fayeye. Wa ni boda ere. Ere idun olaririn. ERE ASALATU. ERE IDUN OLARIRIN. ALOJO IYATO. O tun tosun na o ko fi mu. ALOJO IYATO. O tun tosun na o ko fi mu. Ta ba fe sile. ERE la o pe ko ba wa se. Ta ba fe sile. ERE la o pe ko ba wa se. Ta ba fe ko mo. ERE la o pe ko ba wa ko. Wa ni ta ba fe ko mo. ERE la o pe ko ba wa ko. Bodere o ni yawo. ERE la o pe ko wa korin. Beredere o ni yawo. ERE la o pe ko wa korin. AREMU ti dode. AREMU tun ti dode pẹlu orin agbọdun wo. Number one. Ẹni tó jọ gẹ̀dẹ̀ dúdú ló yẹ kó jẹ èyí tó pọ́n òjàre. Bó bá dé ẹ̀rọ mi, ẹ̀rọ bíbí mi wó máa fún ìyàwó mi jẹ o. Bó bá dé. Bó lẹ́ni tó jọ gẹ̀dẹ̀ dúdú ló yẹ kó jẹ èyí tó pọ́n òjàre. Ewọ ni yóò gbèjà ara rẹ o. Ewọ ni yóò gbèjà ara rẹ o. Ọmọ tí bàbá ẹ̀kú tó lóhun fẹ́ ṣúyà òun ló kó. Ẹ má bà wí. Ewọ ni yóò gbèjà ara rẹ o. Tó o bá ti lè fọ̀rọ̀ sínú ara rẹ. Ṣọ́ni bari ṣọ́ni bari. Ṣọ́ni bari ṣọ́ni bari. Báwọn tẹ́jọ́ rìn yìí ó bá lè mẹ́nu dúró. Bẹ́ni tẹ́jọ́ rìn yìí ò bá lè mẹ́nu dúró. Fòró ń tòkí tó ti jẹgbọnsẹ̀ adìyẹ. Àṣírí tó ní kó bá ìbò ní gbogbo ayé ti gbọ́. Ìwọ ṣe bóore èèyàn fi bóra ni. Ní òwò ló wà o. Ó ṣe bóore èèyàn fi bóra ni. Ní òwò ló wà o. Kọ́lọ́hun má mú wa kó sì máa fà wá fẹ́. Èèyàn tá a mú wa. Ṣùgbọ́n ká kìlọ̀ fóhun ló mọ̀. Tó kọ́lé ó ní mọ̀ kó má kọpin. Mo ní ká kìlọ̀ fóhun ló mọ̀. Tó kọ́lé ó ní mọ̀ kó má kọpin. Tó bá gbìyànjú kọ́lé ó ní mọ̀ yìí tó kọpin. Tó bá gbìyànjú kọ́lé ó ní mọ̀ yìí tó kọpin. Kò kàn ní abágbénú ẹ o. Bára ilé rẹ̀ bá ń hùwà ìbàjẹ́ kan tí ó dà tètè sọ fún. Torí kó má bá fà kó bá. Ìyẹn ni mọ̀rọ̀ tuntun tèrè àsálátù mú wá. ERE ASALATU yìí kan ṣá nkọrin gidi tó yáyì. Ó kan ṣá nkọrin gidi tó yáyì. Àwọn onílù náà ń lálùjọ tó yé kébù. Àwọn onílù náà ń lálùjọ tó yé kébù. Bẹ̀rẹ̀ kó ojo kò gbà kìtìyàn rárá náà. Bẹ̀rẹ̀ kó ojo kò gbà kìtìyàn rárá náà. Ẹni bálejò lu àtọrin tiwa. Ládá ni ó gbà o. ERE ASALATU yìí kan ṣá nkọrin gidi tó yáyì. Ó kan ṣá nkọrin gidi tó yáyì. Àwọn onílù náà ń lálùjọ tó yé kébù. Àwọn onílù náà ń lálùjọ tó yé kébù. Bẹ̀rẹ̀ kó ojo kò gbà kìtìyàn rárá náà. Bẹ̀rẹ̀ kó ojo kò gbà kìtìyàn rárá náà. Ẹni bálejò lu àtọrin tiwa. Ládá ni ó gbà o. A dúpẹ́ àwọn ènìyàn ń gbà tiwa lóòótọ́. Ó gbà tiwa. Tiwa lóòótọ́ ó gbà tiwa. Àwọn ènìyàn ń gbà tiwa lóòótọ́ ó gbà tiwa. Wọ́n ń gbà tiwa lóòótọ́ ó gbà tiwa. Wọ́n ní AREMU ń kọrin gidi lóòótọ́ ó kọrin gidi. AREMU ń kọrin gidi lóòótọ́ ó kọrin gidi. Àtàlùjọ tí yóò bẹ̀ sí jẹ́ ẹ máa jó. Kọrin gidi. AREMU ń kọrin gidi lóòótọ́ ó kọrin gidi. Èmi máa kíkan ju obìnrin. Florence ló ń jẹ. Mo jí sánlámì òní. Ọmọ ìjẹ̀bú ọ̀run wa. Ọlọ́run dákunjọ. Má jẹ́ kí Florence jábọ̀. Chief Mrs. Mo jí sánlámì aláṣẹ òní electronics. Obìnrin bí ọkùnrin bí fún mi láyọ̀ kùtì ni. Ìránṣẹ́ Ọlọ́run pàtàkì Ọlọ́run rán ni o. Àìmọye ènìyàn ló jẹun inú wọn láàrẹ. Bàbá wa rẹ nìkẹ́ni tó bá ń robi sí ìyá. Lágbára Jehova yóò forí ara rẹ̀ gbé. Mo jí sánlámì bèbí aya barista lọ́ya. Akóre dé mi o. Mo sì lé ukọ dúrí ẹ̀gbá mọ́lì ṣàbí. Màmá já aṣọlá tèmi tọ́pẹ́. Màmá kìíní ìjà Adékunlé. Aláṣẹ òní electronics nílùú ẹgbẹ́.
ọmọ tó jọṣẹ òní number 1 mi èmi mo bìnrin bí ọkùnrin Florence ló jẹ chief mrs Mojisola ọmọ ìjẹ̀bú ọ̀run wa ọlọ́run dakunjọ má jẹ́ kí Florence jábọ̀ bá mi tọ́jú ayọ̀ bá mi adela ní ibi o ọba pèdèpèdè aláṣẹ IAS bàbá oyin kọsọlá bàbá oyin dàmọlá bàbá oyin wọnúwọlá ọkọ anami ọkọ adéṣẹwà adéṣẹwà abiola akànjí ọrẹ mi ọmọ olówó òdúró ayọ bá mi ìwà rẹ́hùn mi o ìwà rẹ́hùn mi ò rí ẹ pé ó yàtọ̀ sáwọn tí orí nǹkan gidi jẹ tí wọ́n fi pákí sọ́kọ̀ ti aṣọ wọn lórí ohun tí ó tó nǹkan kán ti gbégbé ragawọ̀ bí ẹ̀wù akànjí ọrẹ mi ìwà rẹ́hùn mi ò rí ẹ pé ó yàtọ̀ sáwọn tí orí nǹkan gidi jẹ tí wọ́n fi pákí sọ́kọ̀ ti aṣọ wọn lórí ohun tí ó tó nǹkan kán ti gbégbé ragawọ̀ bí ẹ̀wù. Ìṣọlá àwọn tẹ́ẹ̀jọ wa rí níjẹta tó di lánàá tán sọ páwọn ò ṣe mọ́ ó ti ń dùn wọ́n wọ́n ti fẹ́ padà lónìí wọn ò mọ̀ pé báyìí ni ó padà rí iná ṣe ya olúwa ló lọ pẹ́. Àwọn tẹ́ẹ̀jọ wa rí níjẹta tó di lánàá tán sọ páwọn ò ṣe mọ́ ó ti ń dùn wọ́n wọ́n ti fẹ́ padà lónìí wọn ò mọ̀ pé báyìí ni ó padà rí iná ṣe ya. Ìṣọlá dúpẹ́ fọlọ́run tó kọkà dára dáadáa ọba tí yóò dá ẹdá bùkátà láyé rẹ ni ó pín kádàrá rẹ kò fi hàn tá bó ṣe pin ló fa ròyìn ròyìn sí wọn lọ́kàn ni wọ́n fi lọ wọn ò fura láláṣẹ wáìsẹ̀fẹ̀ ń bàjẹ́ lọ olúwa ló lọ pẹ́. Àwọn tẹ́ẹ̀jọ wa rí níjẹta tó di lánàá tó sọ fáwọn òṣè wọn ó ti ń dùn wọn wọn ti fẹ́ padà lónìí wọn ò mọ̀ pé báyìí ni ó padà rí lọ́ṣẹ yá. Kòkú mọ́ ti di yunifásitì tó ń kọ́ ọmọ mi ọmọ o lè gbẹ̀kọ́ kọjọ́ alẹ́ rẹ̀ ó tún lè dá gbogbo ìwà tó dá lára rẹ̀ lẹ ó ti rí ilẹ̀ ọlọ́ra ní ìsíákà ó dá gan o gbogbo nǹkan tí ẹ bá gbé síbẹ̀ ló mí ayọ̀ olúwa ló lọ pẹ́. Àwọn tẹ́ẹ̀jọ wa rí níjẹta tó di lánàá tó sọ páwọn ò ṣe mọ́ ó ti ń dùn wọn wọn ti fẹ́ padà lónìí wọn ò mọ̀ pé báyìí ni ó padà rí lọ́ṣẹ yá. Olúwa ló lọ pẹ́ mo gbà fún ẹ ju aláṣẹ Chapman Bitters. Ìsíákà ọmọ kò kú mọ́ aláṣẹ Láìsẹ̀fẹ̀ àrídàbò wo àdínì ní gbogbo ẹ̀gbá aláṣẹ Chapman Bitters. Ìṣọlá ọmọ màmá onírú aláṣẹ Láìsẹ̀fẹ̀ ọmọ bàbá ọlá ò parun aláṣẹ Chapman Bitters. Ọkọ Adija kú búra mi aláṣẹ Láìsẹ̀fẹ̀ ọkọ alájà mọ́rí àmọ́ mi o aláṣẹ Chapman Bitters. Bàbá Yunus bàbá Yusuf aláṣẹ Láìsẹ̀fẹ̀ bàbá Yasir bàbà Yusira aláṣẹ Chapman Bitters. Bàbá Yunna bàbá Ganiyun aláṣẹ Láìsẹ̀fẹ̀. Ìṣọlá Ọlámilekan aláṣẹ Chapman Bitters. Ìṣọlá ọmọ wọn ní Kẹ́ńtà aláṣẹ Láìsẹ̀fẹ̀. Tọ́jú Alájí Usman mi Ibrahimutus ọkọ sára Talayi olórí rẹ̀ Atalaji Aláúsá òyìnbó tó ń ta mọ́tò Alájí Ọláhanúkan Ọlásúnkànmí Abẹ́tú òyìnbó ẹlẹ́ran onímàlù odidi Adéyalálàdé Alájí Nurein àrẹ̀mú ń kárẹ̀mú o Adé Kastina láréwájú Elémùré Mayari Bàbá Kọ́dírì Bánkì Ṣéhùn Tìjani ọmọ lẹ́hùn ṣẹyẹ Fẹ́dìrẹ́ Bàbá Sọ̀dí tọ́jú Wájí Márẹ́rù OTMC mo kí iye olúwa ló lọ pẹ́ mo gbà fún ẹ ju aláṣẹ Chapman Bitters. Ọ̀gá ńlá lérò wọ́n lálòkó aláṣẹ Láìsẹ̀fẹ̀ Kasi Mbelo Okuta ń kọ́ aláṣẹ Chapman Bitters. Àbí Ẹ̀kẹ́ ọmọ kò kú mọ́ aláṣẹ Láìsẹ̀fẹ̀ pẹ̀lú Àṣàfá Yusuf mi aláṣẹ Chapman Bitters. Àti Karim ni Abiwẹ́rẹ́ aláṣẹ Láìsẹ̀fẹ̀. Orí ni Kéwú má ṣe yànkú o má ṣe yànkú o ọ̀pọ̀ ènìyàn ṣá ni wọ́n fọ́lá rẹ̀ ni. Alájí Rauf má ṣe yànkú o má ṣe yànkú o ọ̀pọ̀ ènìyàn ṣá ni wọ́n fọ́lá rẹ̀ ni. Ìbòjí ló jẹ́ ìbòjí ṣá ló jẹ́ o tó gún lọ́gọ̀ ènìyàn ń sá sí lábẹ́. Ìbòjí ló jẹ́
Iboji salo ja o to bu lo ore mi sasi la be Ola t'Olorun bu we laye laye ko ni to Arisiki re laye laye ko ni to Ati yi to wa lara re laye laye ko ni to Alafia ara re laye laye ko ni to Nitori pe ota re n so pe se wo nikan ni Akanji oye won rara o pe wo nikan ko ori mi ke o Olorun o ba n be pelu re Mo pare sile iseju kan loku o wa to te omo idile na ti mi be lohun won ba o fun won na mo bi omo kayode oni lari o pe hun ta won kan wi o da won konu patapata binu idile ton lohun gbadura e laye idile ton ti balaji raufu a konji pare ka tori pe bi raufu ori ni kewu opo idile ni won ti sakura ni lokun lokun won gba we ko le bi rurun ori ni kewu ese tawon baba won ti se sile lojo to pe lolohun fi gbogbo e di koda ton ko tun to rara idile ton ti banajira ori ni kewu opa ni kon ma da tori bi gbadura lo je nbe won si tun ma kun fun adura ko ma se kon juku ko ma saisan ka tun le gbadun re pepe to ra o meni to kan ti kon wa la se ma n wi pe eni to ba ga ka ma pero pe ki won jabo ota re n so pe se wo ni kon ni Akanji oye won rara o pe won ni kokan ori ni kewu olohun won ba n be pelu re oju ro to ota re sile iseju kan loku o wa to te adupe fe ni t'olorun ran Akanji se ori ni kewu l'olorun Akanji se o kose t'olorun ran e Akanji olohun na o ni ko fun e laye laye omo kayode opa lara pe mi asabi Owo oko je mi la mi asabi baba mubarak baba to id mi akanji alase ulada eni so enu ti so ni onu adupe fe ni t'olorun ran to jise ori ni kewu l'olorun ran to jise o kose t'olorun ran e akanji olorun na o ni ko fun e laye laye oga jami mr shaji sewo sewo baba yusuf baba king baba ibrahim Oga Alayede Mubarak Oko Seun Baba Musharraf Baba Mustahim Baba Mabu Eba mi toju Alaji Latif Asiwaju Adewumi Baba Hamad Baba Bebi Baba Mira Imuleri ni kewu ni bode Alausa Akidele k'Olorun tun je ka ma gberege jige Adupe fe ni t'Olorun ran to jise Ori ni kewu l'Olorun ran to jise O kose t'Olorun ran e Akanji Olorun na o ni ko fun e laye laye Baba mi se o wa se mi yo mi nkono se dada ni gbogbo si fi la pata oko alaja sekina oko alaja rukaya oko alaja munsura baba alaja kafila fagbe mi leke to mi kere nko ati bosun ti ri mi si fada iro alaji je lili je rogada fi se eniyan atalaji kosin baale o si fi la o Youngest doctor, Dr. David, omo won le gba o. Olaleko Saiba toju jami uno story. Oluwa Kayode, ope baba yemi si. Ola baba kola o, alase the best hotel, to n tale tale. Kadupe fe ni t'Olorun ran to jise. Ori ni kewu l'Olorun ran to jise. O kose t'Olorun ran e Akanji. Olorun na o ni ko fun e laye laye. Yesala Ya salam emi ti fayin l'Olorun lowo AREMU mo fayin l'Olorun lowo eyin te wo mi susun ta mi lore lai ti le roju ati kilele kan tun fe wi emi fayin l'Olorun lowo Alaji Said mi Olajide Allah ni omo Bakare oko daramola abolore mu ti atun baba aliya mi Ola baba alimo baba mo ibatu alase si doctor ni just to kari aye Mama ba n ko ni mi ade pegba ade bende baba dami lola baba lade sewa baba igba yi lola 777 ade bende is a number alase bade tech investment limited baba ade kunle ota oni ri e mu 777 Adebende is a number
Alamu mi pita o, oluwa omode yin. Oyibo elepo, ola baba jumi mi, owo baba esta. Alashe finest petroleum, pita baba apo. Alagi wa hit mi, alani omo ala ho. Opa alaja rashida, bona lemi ajope. Alashe wa eko Lagos, oyibo nite. Mama Aliya mi, mama Aliya. Mama Umar, Mama Usman, Dr. Korede. Gbogbo kitchen accessories ni won ta ni ti won. Adegboye Gakola, omo Ikoyi Ipire, oko ife Oluwa, oyibo elepo. Alaji Fataimi, Rafiu Miyadio. Alase Rap Mutos, omo won ni Saki, oko Fetia, Oluwa Toyinmi Asabi. Baba bi baba baba si Baba Ramat, Taju Sheu Jalil, Nuru Jafari Ani Shaki, Abuja Connection, Taju Leo Logo, Gbogbo yin. Emi ti fa yin l'Olorun l'Olorun, AREMU mo fa yin l'Olorun l'Olorun. Eyin te wo mi susu, ma mi lore, lai ti le roju ati kilele kan tun fe wi. Emi fa yin l'Olorun l'Olorun. Olorun Oba to da mi, tori pe mo fe ro re. Khalifa Suleiman Ali Hudami, Eba mi toju Khalifa Isiaka Mogaji, Ati Mamu Latif Arowo Mole, Gbogbo yin pata. Tori pe won fe ro mi, tori pe won fe ro mi. Aiso lo buru ju Olorun ma fi gbe won de, ati ku ojiji o ma wole towo ami. Tori pe won fe ro mi. Ore afa idowu wogo, Taju Kana Mokani Yumi, Mala Tewu Sholami, Taju Sodik Bakene, Pelu Abi, Ere Lomo, Gbogbo yin pata. Tori pe won fe ro mi, tori pe won fe ro mi. Aiso lo buru ju Olorun ma fi gbe won de, ati ku ojiji ko ma wole towo ami. Tori pe won fe ro mi. Ola mi Leko Alessandra mi, Soyinka Alase Prison River Entertainment. Ayinla Egba Alase Abule Egbaba, Tawon Jaye Jaye Mango, O Feran Mi. Tori pe won feran mi, tori pe won feran mi. Aiso lo buru ju Olorun ma fi gbe won de, ati ku ojiji o ma wole towo ami. Tori pe won feran.